Kúyèdú. A fi kíkí bàbá wa ọjọ́ awo àjàgbé akọ́dá. Akọ́dá wo. Tilẹ̀ kìsí Ara pátápátá. akọ́dá o. Àti ra o. Àti ra o. Ara ṣẹ̀dá o. Àti ra o. Ìgbà tí Gbàdára ara gbọ̀ngbọ̀n. àwọn péjú. pé. Àti kíkí yín àti kí gbogbo àwọn ọmọlẹ́yìn yìí látòrí ọ̀nàrẹ́bù Ìfáṣínà Ìṣọ̀lá, Àwòtúndé. babaláwo Àwòlọ́lá, Àwòtúndé, ìyáàfin Ìfáríìkẹ́, ìyáàfin Ìfádògún àti gbogbo èèyàn pátápátá, pàápàá jùlọ ìyàwó mi pàtàkì Ìfáṣeun, ìyá Dámilọ́lá, akíyè òkú àti gbogbo àwọn apẹ̀tẹ̀bí tí òjì ilé ọba jẹ́ gbogbo yẹn la kí. Olódùmarè yóò ti kà sí púpọ̀ ọdún. Àṣẹ. Ní tí a mú wá fún wa lóòrọ̀ tòní, òun náà la pè ní pàtàkì ètùtù. Olóòtú, Bàbá. kí ni à ń pè ní ètùtù? Ètùtù. Kí sì ni ìdí tí a fi ń ṣètùtù? Kí wá ni ìwúlò ètùtù ọ̀hún gangan? Níbo gan là ń ṣètùtù sí? Níbo gan là ń ṣètùtù sí? Akíwa níkù àwísí, akíwa nídòmù àwísẹ̀. Síwájú ẹ jẹ́ á gbọ́ Ifá tí ó sọ̀rọ̀ nípa ètùtù. Ifá ní ológo ń ṣẹ́ ẹyẹ òkun. Ológo ń ṣẹ́ ẹyẹ òkun. Arẹ̀rẹ̀ gúsùn ẹyẹ ọ̀sà. Arẹ̀rẹ̀ gúsùn ẹyẹ ọ̀sà. Yàyà ní báwọn gbóko dàbòrò àkókò. Yàyà ní báwọn gbóko dàbòrò àkókò. Adébá fún Ọlọ́fin ìgbà tí ń bàbí sùn tí ń bàbí jí. Adébá fún Ọlọ́fin ìgbà tí ń bàbí sùn tí ń bàbí jí. Ìwà ń fi ojoojúmọ́ kọminú àjogún. Ìwà ń fi ojoojúmọ́ kọminú àjogún. Ẹ̀rí Ọlọ́fin òun ní bàbí sùn ní bàbí jí. Tó bá sùn oorun rẹ̀ ò dáa. Bí ṣe ń ṣe láàfin bẹ́ẹ̀ ni ń ṣaráàlú. Ó wá pa babaláwo pé wọ́n yàn lọ́wọ́ kan wò. Ìbànújẹ́ gbọ́kàn rẹ̀. Ìbànújẹ́ gbọ́ pé àyè ti ṣe òru odidi ọba ìlú. Wọ́n sì ní bọ́ọ̀dẹ̀ ọba dùn. Bí ìgbẹ́ni ìlú rí. Kò sọ́mọ tálíkà kan tí ó rò di ẹmu. Kí ló fẹ́ lọ sí bẹ́ẹ̀? Wọ́n pa babaláwo yàn wọ́n lọ́wọ́ kan wò. Ní bàbá ètùtù ní ẹ ṣe. Ètùtù náà ní kẹ́ ẹ ṣe. Torí pé gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ̀lú yín gbogbo bẹ̀ náà ló láwọn kọ̀ọ̀kan tí wọ́n dì í mú. Àwọn tó wà ń bẹ̀ ló láwọn ẹ̀mí àìrí kọ̀ọ̀kan tí wọ́n dì í mú. Ó sì ní wọ́n fẹ́. Ó dà igun tí ń bẹ nínú ìgboro ó lé àwọn ẹ̀mí àìrí tí wọ́n dì í mú. Ó sì ní ohun tí wọ́n fẹ́. Ó ní ohun tí wọ́n ń jẹ. Ó ní ohun tí wọ́n ń gbà. Tẹ́ bá wá ti fún wọn ní ohun tí wọ́n ń jẹ. Tẹ́ ti fún wọn ní ohun tí wọ́n ń gbà. Àwọn tó wà lẹ́nu odi wọn ò ní wọ̀lú wá. Láti wá ṣàbúrú. Àwọn tó wà láàrin ìlú wọn ò ní wọlé wá láti wá ṣàbúrú. Torí gbogbo tí wọ́n bá ti ń fẹ́ tẹ́ bá ti ń fún wọn. Ẹ̀rí. Gbogbo nǹkan ó sì máa tùbà yóò máa túṣẹ́. Ó sì máa túṣẹ́. Ẹ̀rí Ọlọ́fin sì gbọ́. Ló ṣeun. Kò pawó lékè. Kò pèsè lólè. Kò wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́. Torí ó mọ̀ pé gbogbo tá a bá ṣe lónìí ìtàn ni ó dàbọ̀ dọ̀la. Bó pẹ́ bóyá àwọn kan ló wà ńbẹ̀ lánàá tóun tó débẹ̀. Kò wá sí bóun ṣe lè pẹ́ tó òun náà kú ńbẹ̀ àwọn kan ló tún bọ́ síbẹ̀. Kí lóun fẹ́ ṣe kalẹ̀ fáwọn tí ń bọ̀ fún ọmọ fi rántí òun. Gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ní Ọlọ́fin wọ́n ní ètùtù ló ṣe. Wọ́n ní ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́nu jẹ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́nu mu. Ó wá ní ọ̀pọ̀lọpọ̀ ẹran lóríṣiríṣi. Èyí tí ó gbẹ̀yẹlé, èyí tí ó gbàgùntàn, èyí tí ó gbòbí díẹ̀, èyí tí ó gbẹ ilá, èyí tí ó gbẹṣin. Ẹ̀rí bẹ́ẹ̀ ni Ọlọ́fin ṣe pa gbogbo àwọn nǹkan yìí. Ó sì ṣe ètùtù. Èyí tí wọ́n gbé lórí òkè, èyí tí wọ́n gbé lórí ìlú, èyí tí wọ́n gbé lórí ẹ̀yìn ìlú, èyí tí wọ́n gbé sóríta, èyí tí gbogbo ibikíbi. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọnú ìlú, tó gbé sójú odò, tó gbé sẹ́kùnlé, tó gbé sí di igi. Káyọ́sá lè bá àtùbà, kó lè bá àtúnṣe. Ẹ̀rí bẹ́ẹ̀ ni Ọlọ́fin bẹ́ẹ̀ ló ṣe ṣe gbogbo ètùtù yìí. Gbogbo àwọn ẹ̀mí àìrí yìí wọ́n sì bọ́ bí ètùtù. Kálukú mú tiẹ̀ jẹ. Ó mú un tó fẹ́. Ó padà síbi ibùgbé ẹ̀. Bí wọ́n wá ṣe mú tí wọ́n fẹ́ hun bẹ́ẹ̀ ni wọ́n ń súre sílùú Ọlọ́fin. Lórí ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ṣe mú tó ń fẹ́ hun bẹ́ẹ̀ ni wọ́n ń súre sílùú Ọlọ́fin. Ọmọ ké bí eku. Ọmọ ké bí eku. Ẹyẹ ọmọ ké bí ẹyẹ. Ẹyẹ ọmọ èèyàn ọmọ fọhùn bí ọmọ ènìyàn. Ẹ̀rí ó wá di pé ijó wa ń bíjó fún Ọlọ́fin. Àwọn èèyàn wọnú ìlú wa. Àwọn èèyàn wá ń wọnú ìlú wa. Ó wá di pé gbogbo ìlú Ọlọ́fin wọ́n wá ń gbúrò ẹ̀. Káàkiri wọ́n ń gbèrú. Àwọn èèyàn wá ń ti ọ̀nà tó jìn wọ́n wá ń wá lu yan. Wọ́n wá ń sọ̀rọ̀ ajé. Ọlọ́fin wá ń jó wá ń yọ̀. Ìyìn aláwo ń yin Ifá. Ifá yin Olódùmarè ọba lọ́run. Ifá
ìyìn Elédùmarè ọba lọ́run Òdùmarè nìkan ni ò lẹ́yìn àfihàn fún ìwọ̀n àyìnra ẹ̀ lálàdé ọ̀run dandandan ó pé ẹ̀jẹ̀ balẹ̀ olúbí adẹ́rọ iná ló fà tí àwa oníṣẹ̀ṣe tá a máa ń ṣètùtù tá a fi máa ń pa ẹran lọ́pọ̀lọpọ̀ gbà. Ìtumọ̀ ètùtù nú. ẹ̀rín a máa pa mí tí àwọn máa sọ pé oníṣẹ̀ṣe ẹlẹ́bọ ni wá lóòótọ́ ẹlẹ́bọ ni wá ẹbọ là ń ṣe. Bẹ́ẹ̀ ni àjíyàn rẹ̀. àjíyàn ẹ̀ ṣùgbọ́n ẹbọ tá à ń ṣe ó nítumọ̀. Láti ilẹ̀ ìdókòwò. gbogbo ayé pátápátá wà lẹ́lẹ́bọ. Lọ́nà kan àbí kejì. gbogbo ọ̀nà tí ń bẹ láyé pátápátá tó lóun dá tó Olódùmarè dá ẹlẹ́bọ ni gbogbo wa. Lọ́nà wo? torí pé gbogbo wa là ń ṣètùtù. Ẹni tí ń ṣe sàárà ńkọ́? ètùtù ní í ṣe. Ẹbọ lòun náà. ẹbọ ni pọ́nbélé. Láti fi béèrè nǹkan àti láti fi kọ̀. láti fi ta olúbi dànù. Jẹ́ pé èdè náà ò yéra wọn. èdè ni ò yéra wọn. Kábíyèsí. ẹbọ là ń ṣe pọ́nbélé. kódà ẹni tó sọ fún wa pé òun ò sọ̀rọ̀ ajé ọ̀rọ̀ owó lòun ṣe ọkàn rẹ̀ jẹ ni ẹbọ ni kò sí ti ń jẹ́ ọ̀rọ̀ owó. Wọ́n pè ẹ̀kọ́ ọ̀rọ̀ owó ayé ti dojú kejì. ẹ̀gbọ́n tí Ifá sọ ni Ifá sọ nínú ọ̀bàrà méjì. Bó ló ti wí? ó ní ẹyẹlé ní wẹ̀ fónífódá ní fomi wúrà sísẹ̀. Ẹyẹlé ní wẹ̀ fódáfódá ní fomi wúrà sísẹ̀. Adébáfẹ́jì ọ̀bàrà tí ń sọ fún un pé òun lára. Adébáfẹ́jì ọ̀bàrà tí ń sọ fún un pé òun lára. Èjì ọ̀bàrà mọ fowó sára. Èjì ọ̀bàrà mọ fowó sára. Àgbà olówó a ní ọgbọ́n. Àgbà olówó a ní ọgbọ́n. Èjì ọ̀bàrà mọ fowó sára. Èjì ọ̀bàrà mọ fowó sára. látọjọ́ láíláí. Bẹ́ẹ̀ni. láíláí lówó ti wà lájé ti wà ó kọ méjèèjì náà wọ́n ń pè. wọ́n ń pè é lówó wọ́n ń pè é lájé. Ifá ní owó òsì o èèyàn ò sùn nínú òtún Amẹ̀lẹ́ ló sọ bẹ́ẹ̀. Owó òsì o èèyàn ò sùn ọ́. owó òsì o èèyàn ò sùn ọ́. Owó òsì o èèyàn ò sùn ọ́. Adébá fún alákẹ́tù dandan. Adébá fún alákẹ́tù dandan. ọmọ èrè jàjúwọ́ lọ. Ọmọ èrè jàjúwọ́ lọ. ìpè á máa jàjó ògùn. Ìpè á máa jàjó ògùn. owó òsì o èèyàn ò sùn ọ́. Owó òsì o èèyàn ò sùn ọ́. wọ́n kìlọ̀ falákẹ́tù ń bí Ifá yẹn ọ̀nà ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ lónìí. ètùtù là ń sọ̀rọ̀ bá. Ètùtù la gbé wá sórí ètò. kí làwa fi ń ṣètùtù ajé là fi ń ṣètùtù owó là fi ń ṣètùtù torí pé téèyàn bá lówó kò lè ṣètùtù. ẹni nǹkan gbogbo nǹkan tó bá fi ṣètùtù láyé owó ni ó fi ṣe bó ṣe lè kó kéré mọ́. Kò sówó kò sọ̀rọ̀ nù. kò sówó kò sọ̀rọ̀ kò sájé kò sọ̀rọ̀. Dàbà kéèké lúkè o kò sílẹ̀ tá a máa jẹ́ o. ní bá fi sọ fún wa nínú ògbé àtẹ. àbọ̀rúbọ yìí bàbá mi ají tẹ̀nà. Àbọ̀ ìbọn ṣiṣẹ́. bá mi olúwa àbọ̀rúbọ yìí. Ifá ní afárímọ̀ fárun. Afárímọ̀ fárun. Afárùngbọ̀n mọ́ fapàkọ́. Afárùngbọ̀n mọ́ fapàkọ́. Afárímọ̀ fárun. Afárímọ̀ fárun. Afárùngbọ̀n mọ́ fapàkọ́. Afárùngbọ̀n mọ́ fapàkọ́. kò síyè lọ́mọ adìẹ dún. kò síyè lọ́mọ adìẹ dún. tẹ́ ẹ bá ń gbọ́ gbìnrín lágbẹ̀dẹ. Tẹ́ ẹ bá ń gbọ́ gbìnrín lágbẹ̀dẹ. Ìpẹ́pẹ́rẹ́ lásán ni wọ́n ń rọ. Ìpẹ́pẹ́rẹ́ lásán ni wọ́n ń rọ. Ìdáwọ́ wọn a kù sílẹ̀. Ìdáwọ́ wọn a kù sílẹ̀. Adébá fún ajé ń sọmọ aláwáká. Adébá fún ajé ń sọmọ aláwáká. Òjòjò ní sajé kọ́mọ̀mọ̀ nájà lọ. Òjòjò ní sajé kọ́mọ̀mọ̀ nájà lọ. Ajé tó ọba rọjà kọ́ darí alé. Ajé tó ọba rọjà kọ́ darí wálé. Òjòjò ní saya kọ́mọ̀mọ̀ nájà lọ. Òjòjò ní saya kọ́mọ̀mọ̀ nájà lọ. Aya tó ọba rẹjà kọ́ darí wálé. Aya tó ọba rẹjà kọ́ darí wálé. Òjòjò ní sọmọ kọ́mọ̀mọ̀ nájà lọ. Òjòjò ní sọmọ kọ́mọ̀mọ̀ nájà lọ. Ọmọ tó ọba rọjà kọ́ darí wálé. Ọmọ tó ọba rọjà kọ́ darí wálé. Òjòjò ní ṣeré gbogbo kọ́mọ̀mọ̀ nájà lọ. Òjòjò ní ṣeré gbogbo kọ́mọ̀mọ̀ nájà lọ. Gbogbo tó ọba rọjà kọ́ darí wálé. Gbogbo tó ọba rọjà kọ́ darí wálé. Gbogbo kìràkìtà wa láyé ajé là ń ṣe tutù fún torí bá ń wá ajé. Gbogbo wọn fẹ́ dogun wọn fẹ́ dọ́gbọ̀n. Torí ajé ni. Onífá ní ajé ń sọmọ aláwáká. Tá a bá fẹ́ ṣètùtù nísìnyí a nílò ajé. A nílò ajé. Bàbá rẹ̀ lálọ́jà kí la fi rà? Ajé. Ajé ni. Bàbá Robidi ẹ̀ kí la fi rà? Ajé. Ajé ni. Kódà ẹni tó mówó lọ́wọ́ tí wọ́n ní òun bára táwọn bára lọ́rẹ̀. Ó ṣètùtù ní. Kí ló fi ṣe? Ajé náà ló fi ṣe. Ló bí ìpèdè pé gbogbo wa lẹ́lẹ́bọ. Gbogbo pátápátá. À ń ṣàtúnṣe ìpèdè, àtúnṣe gbólóhùn. Àtúnṣe gbólóhùn. Ibi tá a wà yìí, ilẹ̀ Yorùbá ni. Pọ́nbélé. Orírun yìí, orírun Yorùbá ni. Èdè Yorùbá là sì ń sọ ńbẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ a ṣe sàárà. Èdè wa kọ́. Àyálò èdè ni. Àyálò èdè ni.
sàárà tí ẹni ẹja ṣe nì níbi tí wọ́n ti ń lò lọ́hùn ètùtù ni sàárà táwọn ń pè lọ́hùn ní ètùtù lọ́dọ̀ tiwọn ló túmọ̀ sí lọ́dọ̀ tiwọn ló fi jẹ́ pé yìí tá à bá ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún ètùtù ọdún ni. tá a bá ti ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún tó jẹ́ àyájọ́. ẹ wá wo oníṣẹ̀ṣe tí ọdún ò fi yípo gbogbo ìgbà láwọn ń ṣètùtù. bẹ́ẹ̀ni. kò sí oṣù kan tó oníṣẹ̀ṣe ò ní ṣètùtù. bó ti lè kórí. bó ti lè kórí. láti January nísìnyí ọlọ́dún tá a ṣe February ọlọ́dún tá a ṣe oṣù kẹta ó ní oṣù kẹrin ó ní oṣù karùn-ún ó ní ìkẹfà ìkeje ìkẹjọ ìkẹsàn ìkẹwàá ìkẹwàá tó ń bọ̀ yìí náà ó tún dá tún ṣe. ọ̀kan là ń ṣe lọ́wọ́ yìí. ọ̀kan là ń ṣe lọ́wọ́ yìí. ìwàdìgbà tá a di kù mọ́dún fa. aṣọdún fa apá ẹran àwọn ẹ̀mí tí ń bọ̀ wá gbòòrò kí lè ń bọ̀ wá ṣe ṣé bẹ́ẹ̀ bọ̀ wá jẹun ẹ̀dùn síbi tẹ̀ wá àgbẹ̀ tí wá bá yín. ẹ má hàn yàn lé mọ̀. ẹ má hàn yàn lé mọ̀. ẹ má dà lóru olubi wọ̀lú ẹ má farafẹ́ tí ọ̀dà wọ̀lú ẹ má mú dẹ̀gbọ̀n wọ̀lú. ẹ má kó sínú ọmọ ọlọ́mọ. ẹ má kó sínú ọmọ ọlọ́mọ èyí tí wọ́n gbé pàdé lẹ́nu odi èyí tó pàdé létí odò èyí tó pàdé léríta. èyí tó sọ ọlọ́ fún tiẹ̀ kálukú sì ń bá tiẹ̀ wọ́n ń débẹ̀ wọ́n ń yípo. kò wá sí iye owó tí a lè ná fi ṣètùtù nígbà tí Ọ̀ṣun ni ọ̀sẹ̀ ní yóò parí tá a ní sanra bò. ó ní ohun tó tutù náà ń dínú ayé èèyàn. nínú ayé èèyàn. ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi bọ̀. àyàfi ẹni tí ò bá ṣe bó ṣe yẹ kó ṣe é lókù tàbí ẹni tó bá mú àmúlùmọ́là tó fi ṣe irú ẹni nísìnyí. tó jí nǹkan ní nǹkan. ó fẹ́ bọ́fá nísìnyí. ipá rẹ̀ bá ka ewúrẹ́. ọ̀hún pé mi ń ṣe ewúrẹ́. ọ̀ká bó diẹ ọ̀hún pé bàbá bọ́fá gbèrú ń ṣe ewúrẹ́. àbí ìṣẹ̀lẹ́dẹ̀ ọ̀wá lọ jí gbé láì tọrọ lọ́wọ́ ẹ̀. bí n bá rí ọ. yóò bá rí ọ Olódùmarè rí ọ ìtútù rẹ̀ ò lè gbà. torí fátó fi bọ gánmà pé wọ́n kó o ní. kàkà ó jèrè yóò jẹ gbèsè ni. torí pé àwọn bàbá sọ pé wọ́n ní eégún mu alágbò mu wọn ṣe fíìn. èmi mo lè wúrẹ́ mo lè lẹ́dẹ̀. wọ́n lọ jí gbé wọ́n lọ fi bọ́fá. òfin tọrọ fún wa. wọ́n fi tọrọ fúnra rẹ̀. ọ̀rẹ́ wa. ẹni tó bá ṣètùtù ẹ̀ bí ò sì yẹ kó ṣe nǹkan ló kù. ẹja ti bìkan wo mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní gbogbo ọpọ́tà ìtùtù là ń ṣe. ẹ wo àwọn mùsùlùmí wọn ò fọn rere pé iléyá ní ń bọ̀ yìí o ànábì ò sọ pé dandan kó o jẹ gbèsè àbí nípa rẹ̀ bá kápò fi ṣe iléyá. má jalè o. má jalè. má lọ gbà ká. má lọ gbogbo onílẹ̀ ta. má gbógun tó kọ rẹ lórí kọ̀ọ̀rọ̀ àtọ̀gbọ́n. kọ̀ọ̀rọ̀ sọ fún wa kó tó pé kọ̀ọ̀rọ̀ ẹ̀rọ ọdún fún ọ àbí tó pé kọ̀ọ̀rọ̀ ọ̀gbẹ́ náà lé. ibi kọ̀ọ̀kan lọ́dún ni yọ palẹ̀ mi. ìdínú táwọn náà fi sọ bẹ́ẹ̀. torí pé tó bá lọ jí tó fi ṣe òtún dára kan náà ni ọ̀daràn òtún dá ogun sínú ayé ẹ̀ ni ajẹ́ ọdẹ òtún dá ogun sínú ayé ẹ̀ ni Ifá ń sọ fún wa pé kírísímàsì ńkọ́ ètùtù ní torí bó ṣe lè kó kéré mọ wọ́n tàjẹ́ lẹ̀ bó ṣe jẹ adìẹ wọ́n talẹ̀ àwọn náà bí ń lé ibi kúrò nílùú ni ẹ̀jẹ̀ balẹ̀ olúbi adẹ̀rọ̀ Ifá bá ń pa aboyún àmọ́ bí wẹ́rẹ́ àgámọ́ tó wà lábòsùn alábìkú àmọ́ dalábìyè ó ń sí ọwọ́ wọn mọ̀ rí sí òkùnkùn tí bẹ́lẹ̀ àdìdé ó sòwò wọn mọ̀ bóde kàdé Ifá ẹ̀jẹ̀ balẹ̀ tàṣípàlà ẹ̀jẹ̀ balẹ̀ olúbi adẹ̀rọ̀ ẹ̀rọ kó bá bọ́dẹ̀ ẹni kọ́ yóò mú jẹ yóò ló fi jẹ́ pé gbogbo ẹni tí máa ń ṣètùtù láyé tẹ́ ẹ bá ń rí yóò mọ̀ dùn wò ni. ìbànújẹ́ sábà tètè wọlé tọ̀ àbí kájẹ pé kè wọlé tọ̀. lóòótọ́ kò sí bó tilẹ̀ kú ojú sánmọ̀ funfun tó dúdú díẹ̀ yóò wà níbẹ̀. láyé tá a wà yìí ẹ lè rí aláìṣe nǹkan kan kó dàbí ẹni tí ń ṣe nǹkan lọ. àìlè ní dájú. èyí ò ṣiṣẹ́ nísìnyí. ó dájú lọ́dọ̀ náà. òṣìṣẹ́ kan kò sàbọ̀ kan bó ló ti fẹ́ dájọ́ ní ṣiṣẹ́ lọ kó dà kó jẹ pé ń tọrọ ni. ọ̀sàdúrà ọ̀sàájú ọ̀gbàwẹ̀ òṣìṣẹ́ kankan. òun retí kí. kò sọ́fẹ́ níwájú Olódùmarè. torí pé Olódùmarè kò fi ọ̀fẹ́ dá ayé àwọn Olódùmarè tó kọ́ dá sílé ayé kó wọ́n wá ṣàkóso ayé ó ní kó wọ́n ṣe nǹkan kan fún wọn ni. ètùtù òun làwọn ń ṣe o ètùtù òun làwọn ń ṣe ọmọ mélòó lẹ̀ dúbí o tí ó wá sọ̀kánù o ètùtù làwọn ń ṣe ẹwùn ọdún yìí sì bá a ti sọdún fa à ń ṣètùtù à tún sọdún Òṣogbo à tún ṣètùtù à ń sọdún Ẹgbẹ́ à ń ṣètùtù à ń sọdún Ọ̀ṣun à ń ṣètùtù nínú oṣù kan yìí náà
kálá wà ń ṣètùtù sí. Olódùmarè là ń ṣe é fún. Olódùmarè torí pé ní gbogbo àwọn ẹ̀mí àìrí tí wọ́n ń bẹ káàkiri ìhun náà tí wọ́n ń bẹ káàkiri ìhun náà òjíṣẹ́ Olódùmarè ni wọ́n, irinṣẹ́ Olódùmarè ni wọ́n. Olódùà ló dá wọn. Olódùà ló dá wọn. Ó sì dá kálukú, ó dá sí ààyè tó yẹ ni. Ó dá ọ̀rọ̀ inú igi, ó dá sínú igi, inú igi lọ́yẹ̀ wọ̀. Máa gbé bẹ́ẹ̀. Máa gbé bẹ́ẹ̀, jíjẹ mímu rẹ̀ bẹ́ẹ̀ yóò ti máa bọ̀. Ó dá tinú omi, ó fi sínú omi. Tinú atẹ́gùn, ó dá síbẹ̀. Torí òkè, ó dá síbẹ̀. Tààrin ọ̀nà, ó dá síbẹ̀. Ìwákùwà láwa fi ń fa ọgbọ́n wọn náà wá. Ìwákùwà torí pé ẹ̀gbọ́n tí Ifá sọ ni, Ifá tí mo kì lẹ́ẹ̀kan pé ajé tí ń sọmọ aláwàáká. Olódùmarè ṣe ní ká wá ajé, bẹ́ẹ̀ kọ́ là ń wá lóde òní. Ọwọ́ mi ò tó là ń ṣe léṣe ìbánisọ̀rọ̀ wá. Ó fẹ́ dorí kodò. Ẹ̀wò tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n pé wọ́n jiyàn gbé, wọ́n fi ṣètùtù ọ̀la. Irú ọ̀rọ̀ tó tako làákàyè ni. Pọ́nbélé. Tó tako làákàyè ni. Àìgbọ́ Yorùbá náà. Nígbà tí ìwáṣẹ̀ táwọn ọ̀rúnmọlẹ̀ ń ṣàkóso ayé, tí èèyàn bá wò pé ẹgbẹ́ mi rí jẹ, yìí tí ì rí jẹ tó. Ìgbìnà fẹ́ jẹ́ èèyàn. Yóò lọ dáfá ni. Kí ni ohun tí ń ṣe? Wọ́n lọ́dọ̀ babaláwo ní pé ọya lọ wá pẹ̀lú babaláwo ó dáfá fún ni. Kí ló fà á? Kí ló ṣe tí ọ̀rọ̀ rẹ̀ ò fi lójútùú tí ò fi Ológun ti ń jà. Ológun ti ń jà. Sáfọwọ́fà ni. Sáfọwọ́fà ni. Àbẹ́gùn. Ìdílé àbẹ́gùn. Ifá tó bá wá yọ, ó lè jẹ́ pé ẹbọ ni wọ́n ní kó rú, ètùtù lásán ni wọ́n ní kó ṣe. Ẹbọ díẹ̀, ètùtù díẹ̀. Òun ní gbẹ́lá ìkúlá. Wọ́n wá ní Ifá tá a dá fún ọ yìí. Ifá sọ pé ẹbọ ni kó rú, ètùtù ni kó ṣe. Tó bá wá ti ṣe tán, Ifá ní kó ọmọ sùn lókun mọ́. Kò bá ṣẹ̀dá rẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ sùn lókun. Bẹ́ẹ̀ ohun tí ń ṣe tí ò sì tọrọ lójútùú ni. Àìtanná sùn ni. Tí o bá wá lọ sílé babaláwo kó fi mọ ohun tí ń ṣe ní, tí ń bá wà ń sáré pé mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́. Kó fi 1 mílíọ̀nù ṣoṣo lẹ́. Yóò máa wá ìkẹ́ káàkiri. Kò lè ṣiṣẹ́. Yóò máa káàkiri. Ibẹ̀ ni wọ́n ti ṣiṣẹ́. Síbẹ̀síbẹ̀ náà kò ní jẹ̀yàn mú náà. Tó gbogbo ohun tí awálé ayé wá ṣe àti kọ́lẹ̀. Olódùmarè là ń ṣètùtù sí. Tí ìbá wálé ayé tí ó bá lówó kọ̀kẹ́gùn o. Àìlówó ọ̀kẹ́gùn. Tí ìbá wálé ayé tí ò lọ́lá, tí ò ríṣẹ́, tí ò yẹ tí ò rí mu kọ̀ọ̀kan sá o. Àìrọ́mọ bí. Kọ̀ọ̀kan tàbí àjẹ ni o. Ẹlẹ́dàá ẹ̀ ní kó òun kọ̀ọ̀mọ́ tí ẹlẹ́dàá ẹ̀ fẹ́ gbà kọ̀ọ̀mọ́ tẹ́lẹ́dàá ẹ̀ dìrọ̀ mọ́ ni. Ìní bá fi sọ pé ẹ̀rìgì ní ìjòbì tán ní ìnàṣẹ̀ méjèèjì yárayára sójú Ọlọ́run. Ẹ̀rìgì ní ìjòbì tán ní ìnàṣẹ̀ méjèèjì yárayára sójú Ọlọ́run. Adébáfún àkúnlẹ̀yàn tí ń ṣẹrú òpin. Adébáfún àkúnlẹ̀yàn tí ń ṣẹrú òpin. Àìlówó lọ́wọ́ òkè gúngún. Àìlówó lọ́wọ́ òkè gúngún. Àìlóbìnrin òkun ọ̀sà. Àìlóbìnrin òkun ọ̀sà. Àìrọ́mọ bí ọ̀kan tàjẹ́. Àìrọ́mọ bí ọ̀kan tàjẹ́. Ẹlẹ́dàá ẹni lọ̀rọ̀ kan. Ẹlẹ́dàá ẹni lọ̀rọ̀ kan. Irú tá a wá jẹ láyé látòdì ọ̀run láti ṣètò ẹ̀ kalẹ̀. Bí tí wọn bá dé wọn à ṣètùtù yọ ọmọ tẹ́lẹ́dàá rẹ fẹ́. Yọ ọmọ tẹ́lẹ́dàá rẹ mọ́. Ṣùgbọ́n ayé mélòó ní sí ṣètùtù mọ́. Àti dojú gbogbo ẹ̀ dé. Làwa ò fi lè ṣe. Mo ti tọ́ òsì mọ́. Mo ti gbà lókù. Ẹ wo bẹ́jẹ̀ bá. Bí ṣe ń balẹ̀ ayé lọ. Ètùtù dá ọ̀pọ̀. Làwa ò fi lè ṣe. Àmọ́ ṣètùtù. Níwọ̀nba tiwa Olódùmarè kẹwa, ọ̀kẹwà, ara dẹ̀ wá, ara tù wá, àgbà wa kú wa, a sì rí ikú rí. Tẹ́lọ́rùn bẹ. Ifá ti fi kọ́ wa, bí Rúmọlẹ̀ ti fi kọ́ wa. Ọ̀rọ̀ Fá tó hun Fá. Ifá ní ká má fi kanjú lólé ayé. Ká má fi kanjú lólé ayé. Ká má fi wàràwàrà bọ̀ lápò. Ká má fi wàràwàrà bọ̀ lápò. Ohun tá a bá fi kàgbà kó mọ̀mọ́ fi ṣe bínú. Ohun abáyé kàgbà kó mọ̀mọ́ fi ṣe bínú. Tá a bá pẹ́ láyé ohun olóhun ní tọ́wọ́ ẹni. Tá a bá pẹ́ láyé ohun olóhun ní tọ́wọ́ ẹni. Adébáfún ajé. Adébáfún ajé. Abò fún ìtẹ́lọ́rùn. Abò fún ìtẹ́lọ́rùn. Wọ́n jìjà àgbà lọ sílé Olódùmarè. Wọ́n jìjà àgbà lọ sílé Olódùmarè. Ìtẹ́lọ́rùn nìkan ní fowó sàrú fún ẹbọ. Ìtẹ́lọ́rùn nìkan ní fowó sàrú fún ẹbọ. Gbogbo tí ẹ̀ bá ń láyé tí ò bá ń tẹ́lọ́rùn owó nǹkan nìkan ló ní. Ibẹ̀ yẹn akàn yà síbẹ̀ torí pé à ń sọ̀rọ̀ nípa ètùtù. Ẹlẹ́mi wọ́n pè é nígbà tó wá lọ́ọ̀ dáfá náà ètùtù lọ́wọ́ ọkọ̀ sí. Èmi ò lè gbẹ́ bọ̀. Àní ẹ bá ń wọ́sẹ̀ tó tara ẹ dá tó tètè ọ̀sẹ̀ bìsà. Tí ń gbé inú gbá. Gbọ́n fún dídé yẹn gúnṣẹ́ fún. Kò ní jẹ́. Torí pé ohun tí ẹ̀dá ẹ̀ béèrè tẹ́dá ẹ̀ fẹ́ kò fún. Àdá ọgbọ́n ọba o, ètùtù làdámọ̀ o, àdá mi ètùtù.
Adá ọgbọ́fà o, ètùtù làdámọ̀ o, Ádámù ètùtù. Òwú dúdú làwọ̀ abẹ́ ilẹ̀. Òwú dúdú lábẹ́ awọ Ọkùnrin abẹ́ gidigba ilẹ̀. awalẹ̀ odò. Ọkùnrin gidigba awalẹ̀ odò. Adébá fún ọkà bàbá níjọ́ tí ń lọ rèé tàdá nífá. Adébá fún ọkà bàbá níjọ́ tí ń lọ rí tàdá nífá. Ẹ̀bọ̀ wọn ni kò máa ń ṣe. Ẹ̀bọ̀ wọn ni kò máa Ó ṣe. sì gbẹ́bọ̀ ń bẹ̀ ọba rú. Ó sì gbẹ̀bọ̀ ń bẹ̀ Ìyá àdá orúkọ. ọ̀gbọ́fá o. Ìyá àdá ọ̀gbọ́fà o. Àdámọ̀. Ètùtù làdámọ̀. Àwòrè ló mètò. Àwòrè ló Ló fi jẹ́ pé àwa onífá àwọn babaláwo àwọn èèyàn máa ń dà á pọ̀ mọ́ oníṣègùn adáhunṣe ó sì yàtọ̀. Kọjọ́ra. Tí ìbá wa dọ̀ wá nísìnyí a ní kó dàníyàn kó bẹ́lẹ̀ dá ìsọ̀rọ̀ a dá pẹ̀lẹ̀ fún àbí ká dá pọn fa fún odùfá tó bá hù òun ní fáwọn fi sọ ohun tí ń ṣe ohun tí ọ̀nà àbáyọ sí ṣòro ẹ̀. Ètùtù jóògùn lọ. Ètùtù jókòó ó ju àwọn lọ fífi. Bí wọ́n bá ní ogun dẹ níbo ètùtù. Ogun máa ń bàjẹ́ ètùtù yẹn bàjẹ́. Ogun wọn lóògùn lọ́jọ́ kan tọ́jú ẹ̀bọ ló lọ́jọ́ gbogbo ọjọ́ gbogbo béèyàn bá rúbọ nísìn tó ṣe sàárà tó ṣe sàárà tó ṣe tutù ìtọrẹ àánú ó sì ń bẹ lórí ẹ̀ ètùtù ẹ̀ bàjẹ́ ogun lè bàjẹ́ tí ò ní jẹ́ mọ́ ètùtù ò léèwọ̀ sáti máa ṣe ni. Àwo ògbọ́fà o ètùtù làwa mọ̀ o àwa mètùtù. Àwa ògbọ́fà o ètùtù làwa mọ̀ o àwa mètùtù. Gbogbo ẹni tó ń ṣètùtù pátápátá àkókò wa ti lọ. Agbọn yòówù tí kálukú bá fi máa ṣe agbọn yòówù ẹja tẹra mọ́. Ètùtù dá pọ̀. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa ibi ò ní wọ̀lú wa ajogun burúkú ò ní wọ̀lú wa ajogun burúkú ò ní wọ̀lú wa nílé wa ajogun ò ní wọbẹ̀ lọ́nà wa ajogun ò ní wọbẹ̀ inú ìlú wa ajogun ò ní wọbẹ̀ orílẹ̀-èdè wa ajogun ò ní wọbẹ̀ ìpínlẹ̀ wa ajogun ò ní wọbẹ̀ Olódùmarè àbíọ́nú àti òwò yìí bá wa fi orílẹ̀-èdè Nàìjíríà bá wa fi láyà balẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ bá wa fi láyà balẹ̀ ìjọba ìpínlẹ̀ rẹ̀ pọ̀ bá wa fi láyà balẹ̀ ìgbésọ́pẹ́ tòní adúpẹ́ o àgbọ̀ tíjọ́ mẹ́jọ àwọn ẹbí rẹ̀ pọ̀ wọ́n ti ń ṣẹ́jú sí wa Olódùmarè kò ní ba iléeṣẹ́ yìí kò ní bàjẹ́. Ká tó máa lọ ẹ̀já ṣètùtù fúnra wa ẹ̀já ṣètùtù fún ilé wa ẹ̀já ṣètùtù fún ìlú wa ẹ̀já ṣètùtù fún orílẹ̀-èdè wa ṣètùtù fún ìpínlẹ̀ wa bẹ́ẹ̀ni gbogbo ọ̀nà tí kálukú bá mọ̀ ẹ̀kọ́ mọ̀ fi ṣètùtù ẹ̀. Sàárà lọ bá mọ̀ kẹra mọ́ ìtọrẹ àánú ńlọ mọ̀ kẹra mọ́ ẹbọ rírò ńlọ mọ̀ ṣe kẹra mọ́ ètùtù náà lọ mọ̀ ṣe ẹ̀já kẹra mọ́ agbẹdàrú tán agbẹ ńlọ àlùkòkò sùn tán ẹrẹlẹ rẹ ìlú Kìṣínà nílé ìtàwá kó tó di ọjọ́ mẹ́jọ táwọn tún máa bára wa pàdé ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tẹnì kọ̀ọ̀kan wa lápá lọ́wọ́ Olódùmarè àní kúrò kiri ìbànújẹ́ ayé òní sọ̀kò ìbànújẹ́ lò wá Fágbèmí orúkọ ọmọ ògùn ìbòtì náà ni alága rẹ ẹbí rẹ kọ́ wọ́n ti ń ṣẹ́jú sí mi bàbá tí mi lè dúmọ́ mi ó dàbọ̀. Ẹ káàárọ̀ sà. Àdúgbò àbá mi.